Ile Ola, Ile Ola, Ile Ìjọ̀gbọ̀n, Ile Ola, Ile Ola. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀, ìkọ̀ọ̀kan ń ṣẹlẹ̀, ariwo gè, ariwo yànmù. Ile Ola, ó ṣe bí tó ṣe sí ló ṣe sí. Nǹkan bá ti bàjẹ́, Ile Ola wù mí yé o. Ile Ola wù mí gbé. Ṣùgbọ́n kan tó wà níbẹ̀ ni kò yé mi. Bó tọ́ wọn, wọ́n á tọ́ ẹ. Dada ò lè jà, ó lábúrò lẹ́yìn tó gbójú. Wèrè la fi ń wo wèrè. Wèrè la fi ń wo wèrè. Má ti wèrè bọ̀. Ẹ má máa tọ́ mi, mi ò fẹ́ wàhálà o. Báyé Ile Ola, Ile Ola, Ile Ìjọ̀gbọ̀n, Ile Ola, Ile Ola. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀, ìkọ̀ọ̀kan ń ṣẹlẹ̀. Ile Ola. Ṣé olórí security lélẹ̀ bí wọ́n fi wọ ìsọ́kàgà wọn ó jí gbé lọ rárá dá lọ sọ lẹ́nu yìí ilé ọ̀rọ̀ orí burúkú wo lọ́n bá mi sọ àjọ òsì ń lé àṣọ fẹ́ anybody mo rò pé orí ẹ̀ ti dàrú lọ́rùn ẹ̀ kí wàá lọ jẹ́ olórí security fún. ọ̀gá ó dàbí ẹni pé ẹ̀yin tí fẹ́ máa da kínní irú o ẹ̀yin Yorùbá náà ni ẹ̀yin àgbà àti ẹ̀yin Yorùbá náà ni ẹ máa ń sọ̀rọ̀ ẹ sì kó òwe sínú ẹ̀ ẹ sọ wípé ibi tí wọ́n bá fi eré mọ̀ ṣoṣo ibẹ̀ náà ló máa ń ṣọ́ tó kó wáyà sẹ́niwé ní Malam Musa security for night ne in na yi night sai dai in zauna can in yi bacci iṣẹ́ ti èmi kó parí ní alẹ́ kí o lè wọlé kí ta ọ̀fà mọ́ pàù iṣẹ́ ti èmi nù. ó ti yé mi báyìí mo rí pé mo ti gbọ́n ni n kò tètè á gbòwe dáadáa nísìn o ti wá dà ẹ̀tọ́ náà ni wà kó bọ̀ ṣé bó ti sọ pé ebi ẹ bá fẹ́ lẹ́mọ̀sán ní sọ tàbí n kò bá ti parí oṣù ọ̀dọ̀ ẹlẹ́mọ̀sán ló sì lọ gbé oṣù. tiẹ̀ bọ̀ ọ̀gá jọ̀fà. ṣé bá yín kẹ́ lọ gbé aláìsàn yín kẹ́ mọ́ gbé lọ ni. ibo la fẹ́ gbé lọ kó síbi tá a fẹ́ gbé lọ ibi náà la gbé wa ẹ má jẹ́ bá wa tọ́jú ẹ̀kọ́ dá báyìí. dọ́nẹ́ aṣọ́nẹ̀. sẹ́ẹ̀rí bó ti wà nísìn ara rẹ̀ ti ṣe tẹ́yìn náà bá fọwọ́ kàn bí ìgbà wọn ṣe sun ni ẹ dákun sí àmọ́ lọ jẹ́ ni bàbá gbé. dọ́nẹ́ láyẹn aṣọ́nẹ̀ gbọ́ ọ̀rọ̀ tó sọ́lẹ̀ jàbàtà tẹ pé bó ṣe nínú ẹ̀ ló ṣe sọ̀rọ̀ ni ṣé tó bá ti wọ́n rán ní sẹ́rú ṣé kò yẹ kó náà fọpọlọ jẹ ni wọ́n ní ká lọ gbé rẹ̀ bí ká ń pè kèsè living thing. Àníkẹ́ òfò ṣé orí mi ni. Ìrí ọmọ ṣe ń pè ọ́. ṣé ṣìfù ti dé ni. Wọn ò tí ì dé wọ́n dúró díẹ̀ ṣáà lọ kí ṣìfù jáde. èmi ta lónìí mo dáràn. o ò tí ì dáràn o kàn wọṣọ ẹ̀wọ̀n ni ṣìfù ń pè wá lọ kí wọn. Ile Ola. tẹ́bí bá ti ń pọ̀ Àníkẹ́ lọ́mọ wá kí lọ́mọ finú Àníkẹ́ gbàrìngbà mùdínà. sẹ́mi mo ń ṣe ọ̀ràn bí ewé gbígbẹ èmi nù. kì í sọ̀rọ̀ oúnjẹ ṣé oúnjẹ lílé ìbáyìí ní ìsìn. ọ̀dà kí lọ tẹ̀lé. sẹ́yìn tí ẹ̀ wá ní kankan míì lórí mọ́ àfóúnjẹ. ọmọ pé wí okú ọmọ ẹgbẹ́ tí ẹ bá ti ń lọ lórí ọmọ sí ọ̀ràn. àtòrí. yàrá kí ló dé. nígbà tẹ́ ẹ̀ sí ilé gọ́ngọ́ sọ kutukuhu. gọ́ngọ́ kutukuhu. bàbá ẹ máa gbọ́ láìsí gan o Adigun lọ́kọ̀ yìí o ní gọ́ngọ́ àṣọ gọ́ngọ́ àfọ
fi ọ̀rọ̀ orílẹ̀ kéléyìí sọ̀rọ̀ orin rẹ́rẹ́rún gbàtẹ́ ẹ̀ sí lé ní mò ń sọ yìí sẹ́ni ló rò pé mò ń ṣe rẹ́rẹ́rún. Kí ló pilẹ̀ ṣẹlẹ̀? Àní Àníkẹ́ wàhálà tó ó ti bá yé òjò jẹ́. Ọba yóò jò jẹ́. Pátápátá. Kí ló ṣe fún un? Ọlọ́mọ mọ̀jà rọrùn. Àti rélé yìí o. Kí ló ṣẹlẹ̀? Ọ̀dà mi gbóná sí a. Dà síta ni la. Òjò. Àníkẹ́ dàbí gbọ́dọ̀ sójò la. Kọ̀nfàmù. Láì ṣe wúrẹ́ tí wọ́n máa pàálí olóúnjẹ kí ló lọ ṣe. Ntọ́ yà mí lẹ́nu nu. Ó gbé kinní omi gbóná tó dà sí la tán báyìí. Ọ̀bẹ ní wá káàkiri. Ọ̀bẹ máa ha báyìí. Kọ́ máa dà sí kọ́ máa ha báyìí. Ẹ wo ẹ má fi wà padà sí yẹyẹ. Ẹ dàkún sórí irun láyé òjò ni àbójòjò ewúrẹ́. Ó sú mi o. Ó sú mi o. Àwọn oníbẹ̀ láàrin òjò. Gbèsè yóò tó bá wọn mẹ́ran lù. Ó sú mi ìmọ̀ tó gbà lérò. Mi ì mọ èrò rẹ. Bóyá mi ì mọ èrò Àníkẹ́ lónìí rárá o. Àbórí Àníkẹ́ burú bí eégún ti ń léwèrè. Ayé òjò ti ta o. Ayé rẹ ti ta o. Kí ló jò kí ni ń wò. Ó ta ayé rẹ tán bí gbèyàn tá àgbàdo tó ta àgbàdo tán báyìí títún yí ipò ni ó fẹ́ káyé rẹ bàjẹ́ tán. Ọbẹ̀ ojú lẹ́nu. Ọbẹ̀ ojú ó ti bàyẹ̀ ẹ̀jẹ̀ tán. Níbo l'Àníkẹ́ wá ìdákùn ẹ̀ bá wà. Kò lè kọjá ní kọ́ńpáǹdì tó ti yẹ. Aláàárẹ̀ rẹ. Bódò mi wọ́n gbọ́n jáde. Àbórí ẹ̀ burú bí eégún ti ń léwèrè. Àbítà mi yóò máa gbé bèjì orí burúkú tẹ́ fi tọrọ bára káàkiri. Yóò máa gbé kínú kọ́ńpáǹdì. Kò fòrò fún dákun ṣé ó bá mi rí Àníkẹ́ kàtàkàtà. Kí ló ṣẹlẹ̀ Àníkẹ́ ń kàtàkàtà. Ìwọ náà gbọ́ nǹkan tó sọ ni. Kí mo sọ. Àníkẹ́ ń kàtàkàtà. Ó lè rí Àníkẹ́ ń kàtàkàtà. Kí ló ṣẹlẹ̀. Ṣé bí ìwọ 5 and 6 àbí 3 and 4 tiẹ̀ ní. Fẹ́dà gan-an Yorùbá moment tó ń já Àníkẹ́ nù lé ìbò ṣe pọ̀ fún. Ó dé bàbá jẹ́ àbòsí dámọ̀ sí báyìí ọmọ 3 and 4 rẹ. Ó dà wà Àníkẹ́ ń kàtàkàtà ó lè rí torí kò lè mú yẹ́sì. Ẹ dákun jẹ́ kó mú yẹ́sì sọgbọ́ ọ̀gá ló ní kí n wá mo ti wá káàkiri gbogbo nílé sódì ìgbà tí n bá sọnù ni kí ẹ máa pẹ́ ẹ lọ wò nù tọ́lẹ̀tì ẹ lọ wò nù swimming pool bóyá wọn ti flush ẹ̀ dànù ni mo ti wá kiri nrí. Ṣífù ní kó lọ wá Àníkẹ́ wá. Ṣífù ló ní wá. Ṣẹ́nu rí ó bò. Ẹnu mi bò bàjẹ́ kí ló fi ń ṣeré èmi tí mo máa mu sẹ́nu ẹ bò ẹnu mi bò burúkú. Ó dáa ṣé o lè búra fún mi pẹ́ẹ́nu rí ó bò. Èmi tí àbí tọ́fọ̀ já àràn pọ̀n bí ọba tún tẹ Ọlọ́run. Kí ni gèlè yín jẹ ni. Ṣé mo fẹ́ fi búra fún ọkọ lè gbà mí gbọ́ ni. Ẹ ló wà fífi yín bà tèmi jẹ́. Kí ọmọ ó lè mọ̀ pé mo sàmì sáré ọ̀dà mo búra fún tó bá ti sọ fún mi bẹ́ẹ̀ náà ni èmi èso òfófó. Ó dáa èmi èso nǹkan fẹ́ nìkan kan torí pé mo rí ọba ìná ló fẹ́ sọ fún ọ pé òun ṣe oníkòtòkòtò ọkùnrin. Mo èso oníkòtòkòtò kí n tiẹ̀ sinmi wàhálà kí n yé dààmú káàkiri kí n kàn mú dọ́dọ̀ sífù báyìí kémi ò sinmi. Ó dáa ó sápamọ́ nítorí ṣífù ni o. Ṣé wọ́n nà ń jà bẹ́ẹ̀ ni ń sápamọ́ fọ̀gà rẹ̀ mọ̀dá ọ̀bẹ ti bàǹdì ọ̀bẹ àpàdé ẹ̀ ibo ló wà. Bẹ́ẹ̀nu rẹ bá ti bí ìyá lọ. Mo jẹ́rìí ẹ̀ múwèé nọ́mbà 1 ń tọ́ bá rí tì má rí tì lórúkọ ẹ̀ má rí tì ó máa júwe pa ọ̀bẹ àpàdé ẹ̀. Ṣé mo jáde jò lójú ẹ̀ tó gbogbo tó bá ṣe ni màá ṣe fún ẹ tó bá já mi jẹ màá já ẹ jẹ tó ó rí mi rí ni. Ọmọ bíi tí a ti bí mi ni mo lóògùn bàjẹ́ mo rí ọ ní.
gbẹ̀jú lẹ́rù ń bà mo mọ̀ kó sọ̀rọ̀ fún ọ ní. wàláì Ọlọ́run gbọ́. wọ́n sọ fún fún ta ni. kó sẹ́yìn tó sọ fún mi àjọ mo ní àjọ o ó ní máa lọ tìràwé pa ọ̀tún ọmọdé rí ẹ ó yà mo ti ká ẹ báyìí. dákun má bínú. kí má bínú kí ni tẹ kó sì kò tó kàn mí kí ni tí òkè kí ni tí. ó dáa mo mọ̀ pé o fẹ́ jẹun ni ṣé kúlà ní kí bẹ́ẹ̀ bù sí àbí àwọn aláṣẹ yẹn kí bẹ́ẹ̀ gbé wá. ìwọ àtàwọn ta ni. dáadáa. padà kó dúró síbi tó wà padà mi sàwádà wọn rán mi ń sẹ́ni mo ti wáyé o inú sì ń bí mi o inú bí mi bọ́ àlọ́dọ̀ sífù báyìí sífù ni kọ wa. èmi bá mi yé mo gbọ́kọ̀ tó wá fún náà nìyẹn dákun má bínú. má gbọ́ lẹ́sẹ̀ ẹ̀mí tó ń ṣe yìí o. jọlá ẹ̀. wọ́n èmi ìkà èmi tí ń da ẹni tó dáa tó mi gan lọ́hùn tí da má jẹ́ balẹ̀ ọba jẹ́ ipa afọ́lẹ̀ ọba ìṣọlọ́rọ̀ sí o. jọlá ẹ̀ ó dá ìfara mi. mi jọ ní tí má ṣẹlẹ̀ sí o mi jọ ní tí ìṣọlọ́rọ̀ sí o sífù ní kọ wa ìṣọ wọ àti ayé ẹ̀ka ní ìsìn ìṣọ. dáyọ̀ àbí má bínú. àbí kiri wá mi consider mo ti kọ́ ni. Ile Ola. Mami ẹ wo ọ̀rọ̀ nulẹ̀ yìí ti sú èmi o. Kí ló sún ẹ bẹ̀? Ṣé yóò rí pé ìyàtọ̀ wà níbi tá à ń gbé tẹ́lẹ̀ àti ibi tá à ń gbé ìsìn ni? Péjú ṣé ti èrò tó pọ̀ nulẹ̀ ní ìyàtọ̀ fi wà ní àbí nǹkan mi? Mami ẹ rí bẹ́rẹ̀ ò ṣe pọ̀ nulẹ̀ bí ọgbà wèrè ni. Ilé bàbá ẹ̀ ló ń pè lọ́gbà wèrè. Àbí? Mami ẹ̀yin náà wo àwọn aláwòkù tí chief ń sìn. Ṣé o mọ̀ pé olówó ṣohun gbogbo tán ni? Àbó ògbó omi tí wọ́n máa ń kọ pé olówó mo bá tán wọn òbò ló sì tán. Wọ́n fẹ́ ń dára ni. Mami ẹ rí bẹ́rẹ̀ ò ṣe pọ̀ bí koríko ni. Ó dáa àgbà tó bá wo olówó ló lè fowó ẹ̀dá. Nǹkan tí mò ń try láti sọ ni wípé ó yẹ kí dádì mi kán máa ṣe screening kán tó employ anybody sínú ilé. Lára nǹkan tá à ń sọ nìyẹn. Ṣé wo mọ̀ wípé ẹni tó bá lówó náà ló lè dára ni? Ṣé ẹni tí ò bá jẹun ká nílé lọ kó àwọn òṣìṣẹ́ kan jọ kó lóun fẹ́ mọ fún wọn lówó? Àbí bẹ́ẹ̀ kọ́? So ṣùgbọ́n screening tó ń sọ yìí ẹ̀yin ló yé torí pé ó dálákọ̀wé ló fi mọ tí ń jẹ́ bẹ́ẹ̀ bàbá rẹ̀ kò yé àwa tó sì kójọ náà ní irú kan náà ní àkóso nǹkan tá a dá mọ̀ bó bá ṣe dásìkò tí ẹ mọ clean àbí kí ló kó fún ara yín. Dára indeed. Anyway àwọn náà mọ̀ nǹkan tẹ́mi ṣáà wà after ni wípé tá admission mi tó bá ti click báyìí èmi ń lọ sí school so ẹ̀yin àti wọn lẹ́dẹ̀ẹ́jọ́ máa kópa. Torí pé o lọ sí school nísìnyí náà wà níbi ọmọ àbí bẹ́ẹ̀ kọ́? Mami ṣé kò sí fóònù mọ́ ni? Tí fóònù bá wà nǹkan wọ́n jẹ́ sọ pé school ní bọ́sì o wọ́n tó sọ pé ó mọ̀ lọ sí school ní wálé mọ̀ kí ló dé ìyẹn ni o mọ̀ ṣe o ayé ọ̀tọ̀ láyé fóònù ọ̀tọ̀ láyé kí n mọ̀ rí ọmọ mi mélòó ni yín mi lọ́wọ́ mi mélòó mo bí wọ́n ṣe bẹ́ẹ̀ o. Mami òyìnbó ti sáyé dẹ̀rọ̀ kí wọ́n tún gbé dé. tẹ́ ẹ bá fẹ́ rí mi èmi àti yín báyìí a máa ṣe fídíò call mo máa pè yín lórí fídíò call ẹ máa rí mi mo máa rí yín. Péjú ṣé mo jó ní tíátà ló fẹ́ mọ fídíò mi láìsọ ní tíátà èmi ò fara mọ́ yín o ṣèlérí fèmí pọ̀ mọ́ wálé. Mami ìdààmú ti gbọ́. Olùmọ̀ ọmọ fi léèwé ara rẹ̀ mọ́ mi. Ẹ má wọrí màá máa wálé lóòrèkóòrè iṣẹ́ ti gbọ́. Mami mo máa nílò owó kẹ́ ẹ̀. sóòrè mi bí mo ṣe jókòó yìí tọrọ tọyọ kò sí lọ́wọ́ mi bí mo ṣe rómoró yìí o. Mami kí lè ń sọ báyìí náà nígbà tẹ́ ní kò sówó lọ́wọ́ yín bóyá tí fẹ́ kí n ti rówó báyìí. sórí ìbéèrè tó béèrè ìbéèrè tí ìdáhùn rẹ̀ tó fẹ́lẹ́ ni wo dúná ṣe bó ni bàbá ṣé mi nìkan mọ́dọ́ bí ni lọ́wọ́ bá bàbá rẹ kò sì sọ fún un. Mami ọ̀rọ̀ yín pa mí lẹ́rìn ẹ̀yin gbé mọ́rú ọkọ tẹ ní ẹjọ́ kí lè fẹ́ kí lọ sọ fún ṣìfù sí ẹ mọ̀ pé ṣìfù máa bèrè lọ́wọ́ mi pé kí ni mo fẹ́ fowó ṣe kí ni mo fẹ́ sọ fún wọn. ṣé kò ní tí wọ́n fẹ́ fowó ṣe tó fi nílò owó ni. ó ní. ẹ̀yin tó fẹ́ fi ṣe náà lọ sọ fún un ni ó sì fi lé ọ lọ. Mami ẹ mọ̀ nǹkan tí mo ti ń rò kò fẹ́ sọ fún mi pé ṣé mo pọkọ ẹ̀yìn ṣe tẹ bá jẹ bá wọn sọ̀rọ̀ wọn á gbọ́ sí lẹ́nu bí síyàwó ẹ mọ̀ nǹkan tí ṣẹlẹ̀ ìjọba mi lọ bá ṣe ẹ bá mi sọ fún wọn mo mọ̀ pé ó máa gbọ́ sí lẹ́nu.
ọ̀rọ̀ tó wò bọ́rọ̀ gidi ṣe jáde lẹ́nu àgbékalẹ̀ rẹ ni ọ̀kan dá kódà kémi ọlọ́bọ ọba ṣe fún ọ̀fẹ́ mi ni gẹ́gẹ́ bí ìyàwó ìfún rẹ̀ lẹ́yìn ti jáde àbó ti gbàgbé ni pé ṣífù lòun ò gbọdọ̀ rí ìyá ọmọ kankan kó wá béèrè owó fọmọ lọ́wọ́ òun mọ́ tí ẹ̀dùn náà wọnú ọ̀la ó sì jẹ́ wípé orí mi lẹ̀ mọ́ já gbogbo ẹ̀ lé ìwọ tó o fẹ́ lówó ó ti máa ń tó o fẹ́ fowó ṣe bàbá tó sì bí ọ ni lọ́ọ̀bẹ̀ kọ́ lọ sọ tó fowó ṣe. èyí náà mọ̀ pé ṣìfù nígbà tí mo bá lọ bá wọn wọn ò ní gbọ́ sí mi lẹ́nu tó rẹ̀ mo ṣe ní píkẹ́tì ẹ̀ lọ bá mi bá wọn àti bí ọkọ yín wá gbọ́ sí yín lẹ́nu náà. tó mo ti gbọ́ bóyá kí wọ́n ṣáájú kémi ò tẹ̀lé ọ. máa gà nínú ilé ìkẹ́ kí ló dé tí ṣìfù wá ń ṣe báyìí torí Ọlọ́run báyìí. bí ti ń ṣègbésí ayé rẹ̀ láti kó tó bí yín nù yóò sì máa ṣe tí ìparí ẹ̀ nù. ga o mo wá fẹ́ rówó báyìí torí Ọlọ́run báyìí wọ́n ṣàánú. wọ́n ní sẹ́tẹ̀ èèyàn bá ṣe fólówó tó bá fi fún yàn lálòkù aṣọ péyàn ṣe irú ẹ̀ fún rẹ̀ yọ̀ọ̀rọ̀ aṣọ tuntun láì ṣe pé àṣìṣe fún yín ẹ̀wọ̀n àwọn oúnjẹ sábọ́ báyìí nísìn ẹ̀wọ̀n oúnjẹ sábọ́ fún yàn ṣó ń jẹ rè báyìí nísìn ṣó ń jẹ rè lè báyìí kí ló máa ṣàánú mi kí ló máa ṣàánú mi má máa jẹun kú sórí mo ṣe má jẹun kú sórí mo jìyà kí n gbogbo elékeré àpò kò lè báyìí nísìn. láàyè kí ló dé àtàwọn ni mo ti gbọ́tọ̀ ń dá sọ̀rọ̀ bí òkú tí ọ̀fọ̀ máa yọ kí ló ṣẹlẹ̀. ọ̀rọ̀ ọ̀nù lẹ́yìn ti sú èmi. kí ló ṣẹlẹ̀. wọ́n fi ìyà jẹ wá. wọ́n fi ìyà jẹ ọ́ àbí wọ́n fi ìyà jẹ gbogbo wa torí ìyà ò jẹ èmi. ìyà ń jẹ ọ́ mo ní ìyà ń jẹ ọ́ torí pé ìyà ń jẹ gbogbo wa. má kó àpọ̀ ìyà jẹ mí kí ló ṣẹlẹ̀ gan ìfọ̀tọ̀ ṣẹlẹ̀ ni. ṣé bí wọ́n ní ọmọ tó bá ṣiṣẹ́ déédéé ó yẹ kó lásìkò gbádùn tí ó fi tiẹ̀ jáyé orí rẹ̀ ni. bẹ́ẹ̀ wọn ò jẹ́ ajayé rárá. fún kẹ́lẹ́ a gbọ́dọ̀ jayé. ṣé oúnjẹ tí ń fún ọ jẹ nù lé sóyù ọ. ṣé tó ń jẹ lọ ń sọ tó bá ṣe tó ń jẹ ni èyí dáná ọlọ́mbùra èmi jẹun mo sì yó kódà gan mi mo fúùdì yìí lè jẹjẹ mi tán ìyẹ̀kù mẹ́bí mo dé pamọ́ sí. àtàwọn àmọ̀ tán ẹni à ń tán mọ̀ tó o bá ti tan ààrẹ tán kọ́ ọ jẹun gbọ́ oúnjẹ tí wọ́n sábọ̀ ṣébẹ̀ tí wọ́n gbé fèmí rè ebi tí wọ́n gbé fèmí yìí tí ì fọwọ́ kàn. ikọ̀ ọ̀dọ́gba tó ti yọ ìgbà kó ebu àmàlà dáadáa gan ká tó sọ ti ráìsì tó ti yọ nísìn. ṣé ráìsì tèmi ní ọ̀ wá mọ tọ́tẹ̀ mọ́ ti yẹ sọ ebi kọ́ ọ jẹun ni sórí ibi tí èmi dé oúnjẹ mi mọ́ tó o bá bìlíìfù pé mo gbé pamọ́ tẹ̀lé ń ká lọ. ìwọ jẹ àjẹyó. mo tó jàjẹ sẹ́kù. ọjà àjẹyó. mo tó jàjẹ sẹ́kù. ọ̀ṣọ́. mo tó dé yòókù pamọ́ kí ló wí. ọ̀ṣọ́. mi sùọ́. ọ̀ṣọ́. mo tó sùọ́. sọ́ọ̀ṣọ́ pọ̀ sùọ́. mo tó máa sùọ́ mo tó padà sùọ́. parí eléyìí ò jẹ́ dúró tí o. àjàn pọ̀ ni. ó sì ní àdàlù ẹlẹ́wà. ń dàlú ni. aládàlú ti sọ. ọyá yan tẹ̀lé mi ọba bẹ èmi sọ lórí ọba bẹ. àkójá ìwòwò eré ló kù. n bá dán o tí mo rí pé rere Ọlọ́run. láyé ọ̀párọ̀ oúnjẹ kan náà lájọ ń jẹ oúnjẹ yóò yàtọ̀ kódà gan mi náà tọ́ o. nbí wọn bí ọsìn ni wà ó sì rò pé oúnjẹ kan náà lájọ ń jẹ. oúnjẹ tá à ń jẹ ọ̀yàtọ̀ ibi náà gbà yín náà ṣé wọ́n ń dá tẹnìkan sí wa lọ́tọ̀ ni ẹ̀. wo oúnjẹ yàtọ̀ sóúnjẹ èmi lèmi sọ bẹ́ẹ̀ fún ọ. kí ni àwọn kan àpẹẹrẹ torí tó fi ń sọ pé oúnjẹ yàtọ̀ fún oúnjẹ. ọ̀dà tó bá jẹ́ pé oúnjẹ kan náà lájọ ń jẹ báwo ni àtòrí ṣe ń jẹ àjẹyó àtàjẹsẹ́kù. láyé sọ wá jọ méke ni wọ́n bó ṣe ń sọ̀rọ̀ yìí ọ̀rọ̀ ẹ̀ kàn ń yà mí lẹ́nu ni ìjà àti bìsánẹ́ kí bọ́ bá yà ọ́ lẹ́nu máa yanu. ìjà àti bìsánẹ́ kí èso oògùn ṣé o mọ̀ pé àtòrí òun lé dírẹ́fà tó wà nínú ọgbà yìí ni ẹ̀. ńgbà tó jẹ́ dírẹ́fà ńkọ́ ṣé ń jẹ sí àárín mọ́tò ni àbí síìtì mọ́tò ní ń jájẹ. o mọ̀ pé oríṣiríṣi àjẹmọ́nú a máa wà fún àwọn tó bá jẹ́ dírẹ́fà ọmọ bóyá ọwọ́ rẹ ti ba owó sí ìwò níbi ń ṣàpèjì ara sọmọ ni ẹ wò lákìyèsí kankan ara ni. ó lè jó òótọ́ ó lè jó òótọ́ àmọ́ tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ mi ti wà yín sọ dáadáa yín sọ tí n fi gba àmú báyìí tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni ti ń ro. láyé ẹ̀dùn ní kíni tiẹ̀ mo ń béèrè ni mo ní kíni tiẹ̀ tọ́wọ́ sọ̀rọ̀ ẹ̀dí ọdẹ tí ń sọ Elédùmarè sọ ọmọ pé ní ẹ̀gùn ló kú sí ni ẹ̀
ibi ayé lajú dé yìí tó ń kálukú ń wọ̀nà bí ó ṣe máa roko sọ́dọ̀ ara tiẹ̀ síbi tó yẹ kí wọ́n náà jó kòkòrò ní pé ọ̀nà olè mi ni wọ́n máa gbà tí n fi máa jẹ tí n fi máa mọ tó tí n fi máa rí tọ́lọ́kọ̀bọ̀ tí n fi máa mú lẹ́nu àwa ni wọ́n máa ṣọ́ ẹnìkan káàkiri. ta ló sọ fún ọ pé ràn ọ́ mú lẹ́nu ṣé rírí tọ́rí mi mo jẹ́ ní tí ò yó bóyá kí n sọ èyí kò wò mí dáadáa èmi yóò mú sí wa kí ló ṣe mí tí mi yó kí ló ṣe mí láwọ̀ tí ó jọ. ọ̀rọ̀ dẹ́kun ọ̀rọ̀ ayé ló kọ́ ọ̀ ń tẹ́rẹ́. èmi ò yó báyìí èmi yó dáadáa mo ṣe wà èmi yó tèmi so n tí ń ṣe èmi ni pé gbogbo ọjọ́ tí ọba ti jẹ́ ìyàwó kejì lọ́wọ́ à ń di oúnjẹ ìmọ̀ wọn ń jẹ́ sábọ̀ fún wa ni bóòlù òun ti ń yó. láyé ọ̀rọ̀ ńlá lọ sọ yó ṣé pé ìwọ náà ṣàkíyèsí èmi ò mọ̀ bó náà ríro. kí mo fẹ́ máa ṣe mo ríro bàjẹ́ ìṣe ní ríro lápò èlò láǹgbà tààtùn máa náwó nù ẹ̀ tààtùn máa náwó kankan bẹ́ẹ̀ tá a máa jẹun bẹ́ẹ̀ èlò ní ẹ̀ fún wa. àmọ́ ọ̀rọ̀ ìyàwó yẹn ń ṣe mí lè mọ̀ gbogbo ọgbọ́n ni mo dá pé kí n fi mọ ohun tí ń fẹ́ àrójú ẹ̀ ńlẹ̀. ó mọ bí ọ̀rọ̀ ẹ̀ ti yà mí lẹ́nu ó ní pé tó bá lọ jẹ́ òun gangan lọ̀gá ló lówó ni yóò mọ yàwẹ̀ fún wa ni yóò mọ yàwẹ̀ fún wa. láyẹn torí tí ìyàwó bá ń ṣe bẹ́ẹ̀ ni dájúdájú ìdílé wọn ni ọjà lọ wò. bóyá wọn ọ̀rọ̀ lárí. ọmọ pé ìdílé tí ọba ti rọ́ lárí bíi kọ́lá má tán wọ́n máa bú ni. ọlọ́run ṣe dáadáa fún wa ọlọ́run jẹ́ lówó kábọ̀ lówó ta o. ìyá máa sọ kí ló dé sọ pẹ̀lẹ́ lórí lọ́dà pípa tó ń jó so. Ile Ola. Oúnjẹ tí ẹ fún wa ìyó rárá ọkàn wo oògùn báyìí ìyó mo tún wá mú mi bóyá màá lè ìyó rárá. nǹkan tó wá ń sọ lọ́wọ́ kọ́ bá kí bẹ́ẹ̀ bu omi sí. mo dáràn ṣé mo já gódóńgbò ni tá a bá sọ pé omi la gódóńgbò mu kú ṣé kí lọ mú mi kú ni. mo sọ fún ẹ pé mo ń lọ pàdé àwọn èèyàn ńláńlá mo wá lọ gbọ́kọ̀ kékeré jáde fún mi sọ́kùn ńlá kọ́ lọ yẹn ń gbé lọ́bẹ̀ ni ló wá fọ ọkọ̀ ilé kí ni máa ń ṣe ọ̀nà. olúwa mi ọlọ́run ní ìbáyọ̀ yín jẹ́ so tí tó bá kú bí ọ̀la ká lọ ibì kan lálẹ́ ni yóò ti sọ fún mi pé àtòrí o ọkọ̀ tí ọba kọ́ lọ wà mú lọ́jọ́ ọ̀la ìní àgbéjáde o ṣẹ́gbọ́ ọlọ́run ní ìbáyọ̀ yín jẹ́ ọ̀tọ̀ ní Thursday ọ̀tọ̀ ní ti Saturday ṣe ti yẹ kọ́lọ̀ tó bá báyé yín mu lẹ́ẹ̀mọ́ lò olúwa mi. mo rò pọ̀ yọnu. dákun mo fẹ́ súré dé ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi kí n fi àǹfààní ṣífù tó jáde yìí kí n fi sáré lọ yọjú sí wọn. àbẹ́ ẹ̀rọ ọlọ́run ọkàn yín ń fà wọ́n kàn èyí ò ti wọ̀ ẹ dáa ni ẹlòmíì ò kó mọ̀lẹ́bí mọ́ra ṣùgbọ́n èyí tó bá jẹ́ pé ẹ kó mọ̀lẹ́bí mọ́ra báyìí ẹ̀rí tẹ́ wá ayé mọ́yà ayé lọ ga láyà yín o ẹ wò sẹ́ fẹ́ gbọ́ kò sí ààyè bí sífù bá dé ẹ tọrọ ààyè lọ́wọ́ wọn kẹ́ ẹ tètè lọ. ẹ má já lọ síbẹ̀ Ile Ola ẹ má já lọ síbẹ̀ Ile Ola ẹ má já lọ síbẹ̀ Ile Ola ilé ariwo ẹ má já lọ síbẹ̀ àgbáyà sílé àfìyàwó tó lé ọgbọ́n ló gbà obìnrin kan o wàhálà kan ni obìnrin méjì wàhálà méjì ni obìnrin mẹ́ta wàhálà di mẹ́ta obìnrin mẹ́rin wàhálà ti di mẹ́rin kò sóhun tó lè ṣe tó lè fi tóbìnrin lọ́rùn láyé wàhálà ògo ló ń pa láìsùn ọ̀tá àfọwọ́fà ní òhàyè ẹ bá já lọ síbẹ̀ Ile Ola ẹ bá já lọ.